Let's go there. A mama jo wole ni. Ijo yada. Mama lele tolo ladogun baju baja osere shokume iye okoto ti ri nkankan lori eto gbedu close eto pelu baba tunde omo balogun the extraordinary presenter please lomo joba logun wa oru o meni owo yin na re mama le nwo loju wo ro yen tolo ladokun le nwo yi iya wo re egbe owo meki fe sorry owo kan fe se ko wale Come on, I'm not sure. Alaja na bi sato alabelejo wa lori eto ope yomi country olawole muso laleko iya bi adesina ko se dase ile ku gan manike omo luwo ni tola oladokun iya je lili oniso iya Jennifer ikalomejo omo luwo gan ni mama ese o jare atoku eto ese
omo ko ma ni omo your state ben e so mo ibadan okay ibadan mo je ti se gugun kan bi ti mo se te se laye ibadan ala ti bi se o ti mo si pe e ti di ibadan nu kini so so mo so like le di lan e no seeking Eh, no top y sick le je. Sick le yo ko. Ko si si a mi. Eh, pada bara pa. Gbogbo eyin a don ri wa pata. Awo mo Ibadan be se meeting bayi. Se so wo ri bawo mo Ibadan. Eh, le da je. Ki le wi? Eh, ba re so nsa. So. Ah, le da je. Eh, le da je. Eh. Eh, le da Ibadan yin bi kini be nbe ti ti be. O se dagbe. Le se dagbe mi le leyin te je Ibadan gan te nbe ni. A le je lopo ju ni Ibadan ni kini. Awa fun awa gan e sa ba gbe le. Oru te nbo. O gbe le ko kini bi eye. Eyin a mo gbe. Suba ko je mara. Eh, eyin le ni mu. Eyin le ni mu. A ko je mara. Eyin mo ko je mara. Ibadan si ni o gbo ni o gba le ju. Ah, gbo gbe yan lo gba. E lo gba. O ni mo soro Ibadan pe se pe bo ni. Ah, o ti. Ah, mi, eh, mi wa le seyun. Eh, le seyun. Ah, Olorun mo je seyun. Lord da fun. Iya tebi ye tata. Ah, eh, ese mo dupe. Ibi ti ba ti gbe bere mu. Eh, je n dupe lowo oga mi pataki pataki. Eh, alagba ni. Adere mi, Olofana, Baba Yoruba. Olofana. Olofana. Awon oga yin. Awon oga mi. Kabisi Olorun. Kábíyèsí rí Ọlọ́run. Àṣírí ńlá leléyìí. No wonder. Tí ìkàlọ́ méjò. Tí ìyá fi díẹ̀ fa Green Actress. Kábíyèsí rí Ọlọ́run. Àṣójú òpó tí ìyá ìgbà ni. Màmá, Ọlọ́fà náà ni ọ̀gá yín. Àwọn ló kọ́ mi ṣe. Àwọn yẹn gbọ́ Yorùbá láyé. Ẹ gbọ́ oyè tán fún ní ìpínlẹ̀ Èkó ní Lagos State. Oyè wo náà fún wọn? Bàbá Yorùbá. Mi o ri yoga na bo se ni to ni atu afofun ko da igbe wa sori ah inu mi o dun be ah gbo yoga ah opo opo bo le se be lodo eh eh aso ni mo ta ngba na lo ni ilu wo ni ilu Ibadan ni na ni to mo ti de Ibadan na ko do meta odun wo le ni ilu Ibadan lo ah se mo lati yo mo mo lo bi 83 te de Ibadan benu ah bo bi ka di mo tu konko lonu I'm going to go to the house. Mo ba ni ba ni be o se mo ti ro ko mi ta wa duro ile oko mo mo wa mo ba ni kimi akoko mi ba lo ti ta ba ti wa koko mi ba ti lowo si to fowo si awo gba mi kabisi olo ba lo pass ni be o si gbe o ta lo mo ba si gba mi gba na mo ma se ni agbe ni won pe le yen ni Montana hotel lagbe ni lagbe ni ti o ta yen si wa medicine won lo mo bo ti won da ko won ta o ti so di warehouse bayi mo kan kan yen lo ta be bayi aba lo si be mi atoga mi won se gba wa ni ti ma ti wa kiri aso lati barak ma fi se kan ya si be ma wo kan se se e se ri asa e to lo lopa lo ko mi ma to ko ma wo se se mo ba tun ya ni atako ati bi ba aso ati pada si bi kere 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 ma tu dani ko o fe sise kan mo ti se yen ade oba ajo se ni se itage ni ngba yen se tage ni abi abi stage play ni be bi bere se be mo fi bere stage play ni ade oba yen ose meta la ni gba tu ya won ni yele ti abi le akede eh bisues won ni ti sos won ni ma sos ni gen gba yen sos won ni ki lo ba alaje adigba bu na sere kan sibitire mo lo ba won se nu se yen ba sa se be won kori kan bi re ti bi ti re yen mo ran ti oko ni yen ti bi ti re la da ni aye ti bi ti re la se da eyan aye re o aye emi kan ja memory si wa meke gbe virus oluwa la aye tan ba ki se popo yen si wa nbe oro ti dada
Oh, you borrow go. What money? Eh eh. To be a shebere. Eh, we need money for fun. Eh, we need. You need budget. Ami esaji amo dupelo. Eh, lora in lubulu kaka. Eh, eh. You go down lora in lubulu lai tawa. Oh, you mo fe mu imbe lora in lubulu kaka. Eh, odabe odabe. Amo eh. Okay. So bi ni ni agbodo lure nlo so pe ni lure so si ba ku yo se le lure amo bi ka ni ku se no yen yo no pa ngba me yen o ko le lure ki mo ra mi lo ku lo gbo nson ki mo gbo nson ese o like mo ran yin eh exercise ni amo ba se bere ni one day, I'll let you carry him to the